Ẹ kú dédé àsìkò yìí, orúkọ tèmi ni olùkọ́ Akínlábí. Ní èní, a máa ṣe àgbéyẹ̀wò bí àtọ̀ àti ẹyin ṣe ń di ọmọ, tí àwọn olóyìnbó ń pè ní sexual reproduction. Ní bí àtọ̀ ṣe ń di ọmọ, a ó máa ṣe àgbéyẹ̀wò bí àtọ̀ ṣe wá láti ara ọkùnrin àti ẹyin tí obìnrin ń pèsè. Ní àtọ̀dọ̀ obìnrin, ibi àpò ilé ẹyin méjì ni obìnrin ní. Méjèèjì kọ́ ni ó máa ń gbé ẹyin jáde ní oṣooṣù. Tí kan bá gbé ẹyin jáde, ìkejì ó máa sinmi. Tí ìkejì bá gbé ẹyin jáde, àkọ́kọ́ ó máa sinmi. Ìgbà míì lẹ́ẹ̀kọ̀ọ̀kan, méjèèjì lè gbé ẹyin jáde. Nígbà míì ni a fi máa ń rí tí obìnrin míì máa ń bí ìbejì tí wọ́n jọra wọn. Ṣùgbọ́n tí ìkan ló bá jẹ́ pé ẹyin ló gbé ẹyin jáde, tí àtọ̀ tó papọ̀ mọ́ tó sì ṣàtọ̀dọ́mọ tí à ń pè ní zygote. Ṣàtọ̀dọ́mọ yìí, ìgbà tó bá papọ̀ mọ́ ilé ọmọ, ó lè pín sí méjì ọgbọọgba. Tó bá pín méjì ọgbọọgba, ní ló máa di ìbejì tí wọ́n jọra wọn tí à ń pè ní identical twins. Tí ọkùnrin bá da àtọ̀ sílẹ̀, nínú àtọ̀ yìí, in tó lè dọmọ nínú àtọ̀ yìí kò gbọdọ̀ kéré sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mẹ́wàá. Tó bá kéré sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mẹ́wàá sísàlẹ̀, ni à ń pè ní low sperm count. Irú ọkùnrin bẹ́ẹ̀ yóò ní wàhálà láti lè fún obìnrin lóyún. Ṣùgbọ́n tó bá jẹ́ bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà mẹ́wàá sókè, àwọn àtọ̀ yìí ó máa sá eré ìje nínú obìnrin. In tó bá yára jù dé ibi tí ẹyin wà, ni yóò papọ̀ mọ́ ibi ẹyin tí yóò di ṣàtọ̀dọ́mọ tí à ń pè ní zygote. Ṣàtọ̀dọ́mọ yìí ni yóò wá sí ibi ilé ọmọ, tí yóò papọ̀ mọ́ ibi ilé ọmọ, tí yóò máa dàgbà bẹ́ẹ̀ díẹ̀ di ṣàtọ̀dọ́mọ ó di bá ṣe ẹran. Láti bá ṣe ẹran, egun ẹran wà ńbẹ̀. Gbogbo àwọn ẹ̀yà ara ní ó bẹ̀rẹ̀ máa dàgbà sókè títí tí yóò fi pé oṣù mẹ́sàn-án tí ọmọ yóò wá sáyé. Bí ọmọ ṣe máa ń wáyé ní ṣókí eléyìí. Tó bá di ọjọ́ mi, a tún máa sọ ọ̀rọ̀ jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.